ó ti ẹ̀ dà mọ́mí go and shop. Ìwọ ni mo ṣì ń pè tí. ẹ rà mọ́ Báwo ni? ẹgbẹ́ mẹ́ta mọ́. Pẹ̀lẹ́ ọkọ mi. Yes ma. Ìwọ ni mo yìí ń pè é. Ṣé kò sí? ẹ wo kó má bàa sí ọ̀gá rẹ̀. Àti bíi pure water mélòó ọkọ mi? Àti bíjọ́ bíi mẹ́ta ni màmá lálọ́ọ̀dù ti wá. Wọ́n wá fẹjọ́ ẹ̀sùn mi. Wọ́n ní iṣẹ́ ló ń kó obìnrin lóríṣiríṣi. Pé àwọn obìnrin yẹn máa ń ké, wọ́n máa ń sunkún, wọ́n máa ń ṣe. Kókó inú bẹ̀ ni pé o mọ̀ pé màmá láìkè owó. Wọ́n láwọn ṣe ń ta búrẹ́dì, èmi ò mọ̀ gbà tó ń ta búrẹ́dì inú ilé o. Ṣùgbọ́n wọ́n láwọn ṣe ń ta búrẹ́dì. Wọ́n ló ra búrẹ́dì lọ́wọ́ àwọn. Pé o dẹ̀ tún yá 3,500. Ipò gbangba bá fún wọn ní ṣéǹjì wọ 500 naira ló fún mi ò Àdùkẹ́. So wọ́n lọ yáwó lọ́wọ́ wọn. Wọ́n lọ́jọ́ tó tún máa gbé ọmọ kan wá. Wọ́n ló tún kó búrẹ́dì mi ò ní 1,000. Gbogbo ẹ̀ ṣá. Wọ́n dẹ̀ láwọn ọmọ tó bá wẹ́wẹ́ àwọn èèyàn máa ń ké. Wọ́n nìkan ti ẹ̀wà rùmúrùmú. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Dayọ̀ lọ́wọ́ wo màmá kó fún. Ó ti mọ̀ pé gbogbo ẹjọ́ tó ń rò yẹn lórí owó ni. Wọ́n sọ ọ́ sì wọ́n ní ọjọ́ 6 yẹn ní ṣé kò ti tó jarun tán ti wá ń sìn. Ọjọ́ yẹn náà sọ pé ọjọ́ 6 làwọn bẹ̀rẹ̀ òwò. Wọ́n ní wọ́dẹ̀ ti gbagbá lórí wọn lọ́wọ́ wọn kó fún wọn. Bí mo ṣe ń pe nọ́mbà ẹ̀ ló yọ. èmi fúnra mi gan-an mo ṣe arrange owó wọn. torí pé ìgbà tí máa kúrò nílé lásán. Kí nìkan tó fẹ́ mu? Kí ló fẹ́ mu? wọ́n bẹ̀rẹ̀ sí gbà mí. Tó máa jẹ búrẹ́dì. ẹ wo ìta tẹ̀ yín rán ìta tẹ̀ yín ṣe àtẹ̀ yín ronú ẹ̀yẹ wò. Ẹ̀ṣẹ̀ yẹn dẹ̀ ní kó má jẹun. ẹ̀ka ìyànjú yẹn náà. Ìyẹn ní kó má jẹun ṣe. ẹ bá wọ ẹ̀ka ìyànjú yẹn náà. Àbí wàá mu gàrí pẹ̀lú omi tútù. ẹ jẹ́ kí n lọ pé màmá ẹ̀ má padà bá yín ní má padà wá sọ́dọ̀ yín jáde ló ti yé sí àmọ́ ẹ jẹ́ kí n lọ pé ìyá ẹ̀ owó wọn tiẹ̀ ti wà nílẹ̀ bá délé sì máa fún wọn. Ṣé máì tí lọ lé báyìí o? Mítì tán ni wọ́n fẹ́ ṣe níbi kinní kan ṣé ò lọ lé ní aago 4 ló fẹ́ lọ lù yìí. It's better kó kúkú máa lọ tá bá dẹ̀ délé lálẹ́. So a lè ṣojú mi gan pò fún wọn lówó. Kò ní máa sọ pé ò jẹun lówó lórí kìíní orí kejì. Ó ti mọ̀ pé owó ìyá Ìjẹ̀bú ò kì í tán o. Àsìnpa má kú ni. Kò kọ́ láì sọ pé kò kúrò nulé torí tí ò kúrò nulé ni. Tètè yá sanwó ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti dọ́dọ̀ àwọn gbajúmọ̀ ni mo ní mi ò ní lè ráyè wá tó bá dọjọ́ mẹ́jọ ní màá orí mọ̀ pé èmi nìkan ṣo mo wà ń bí. Èyí kékeré tí mo ní kó àwọn fọ́mọ níṣẹ́ ìyẹn ti ń ṣàṣàmẹ́ǹtẹ̀ lọ́wọ́ so kò bá mi jíṣẹ́. Mo fẹ́ kó fún lówó yẹn níṣojú mi. So kò ní lè máa rojú ẹ̀ kiri tó bá tẹ̀ wá rojú ẹ̀ torí tó wá sọ bíbà ni pé èmi nìyá afẹ́ èmi mo máa ń ṣe kinní yín èmi mò ń ṣe ìrànkàn so lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ti mọ̀. Ìgbà tó dẹ̀ lóò mú kankan àbí mínírà nǹkan. Ó dáa ó ṣe ọkọ mi má gbàgbé o bá mi jíṣẹ́ mi o ó sọ fún sẹ́kítì pé tó bá di ọjọ́ mẹ́jọ ìpè màá wá ó ṣe God bless you ó ṣe o.